Ẹ káàsán gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi wa. Mo kí wa kú iṣẹ́ takuntakun tí à ń ṣe ní àgbáyé nítorí pé ìran Yorùbá a kì í sọ̀lẹ. Gbogbo orílẹ̀-èdè tá a wà tá a fọ́n káàkiri àgbáyé òun ni à ń ṣe iṣẹ́ takuntakun tó dẹ̀ jẹ́ wípé èròǹgbà wa nínú àdúrà ní ìsìn tá a sin àwọn orílẹ̀-èdè tí èsì ti wà ó ti tó. Sísìn tá à ń sin àwọn tí kìí ṣe ẹ̀yà tiwa ó ti tó. Sísìn tí à ń sin àwọn ìlú tí kìí ṣe orílẹ̀ ti Yorùbá ó ti tó. Ńlá fi ń jà pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú làákàyè, pẹ̀lú ìmọ̀, pẹ̀lú òye láti jẹ́ wípé ilẹ̀ Yorùbá ó dúró. Ilẹ̀ Yorùbá ó wá sí ìmúṣẹ. Ó jẹ́ wípé Yorùbá nation ó dúró àti wà nù rẹ̀. Ìdí nìyẹn tí a fi ń pariwo lọ́sàn-án tá à ń pariwo láàárọ̀ lọ́yìn ní gbogbo ìgbà láti fi jẹ́ wípé èròǹgbà wa mú sí ìmúṣẹ, ó wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ mi ò pọ̀ rárá. Ẹ rí wípé a ti ṣe fídíò lóríṣiríṣi sẹ́yìn. A ti gbé àwọn fọ́nrán jáde lóríṣiríṣi. Ìdí nìyẹn tá a máa fi ń sọ fún wa wípé tá a bá wo fọ́nrán titun tán nítorí tọlọ́run ọba, nítorí tànẹ́bí Muhammad sallallahu alaihi wasallam fáwọn mùsùlùmí, nítorí ti Jesus Christ mẹ́ta lọ́kan, Jesus ọmọ Mariam fẹ́yìn tẹ́jẹ́ ti Kristẹni, nítorí Elédùmarè bàbá àgbọn mèrègún tí ń torí aláìsùn wọn ṣe tó ń sọ di rere fún ti ẹ̀yin tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe. Tá a bá ti wo fọ́nrán titun tẹ̀jọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́ ká padà sẹ́yìn ká máa lọ wo àwọn fọ́nrán tá a ṣe sẹ́yìn yóò máa wúlò fún wa. Á dẹ̀ máa rí ntọ́ yẹ nínú rẹ̀ láwọn ìrìn tá a lè rìn, gbogbo ìtiraka tó ní kálukú lè tiraka láti jẹ́ pé Yorùbá nation ó dé ní kíákíá ó sì bá wa pẹ̀lú ìrọ̀rùn àtàlàáfíà. Àwa tí a ò mọ tí a bí a ó ṣe subscribe tẹ́ ẹ máa ń pè mí ní gbogbo ìgbà, ẹ jẹ́ ká tún ṣe kó tó di pé yóò pẹ́ jù. Fídíò tá à ń wò yẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún àrè tí a kọ SUB subscribe. Ẹ jẹ́ ká fi kà tẹ̀ lórí, yóò paradà yóò wá di subscribe, yóò gbé di sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á yí padà á di aago 3, á wá tò wá látòkè wá ìsàlẹ̀ lọ́wọ́ ọ̀tún fóònù yín. Ẹ tẹ̀ yìí tó wà lókè rẹ̀, yẹn ni pé ẹ ti gba notification nìyẹn, ọ̀fẹ́ ni, wọn kì í jáwọ́ lórí rẹ̀. Subscribe yẹn ni pé ẹ lè padà sẹ́yìn láti rí gbogbo àwọn fídíò tá a ti ṣe lórí channel látòkè délẹ̀ tí ó wà fún yín lórí ọ̀fẹ́ láti wò wọ́n. Ọ̀fẹ́ nìyẹn náà bá dé, wọn kì í já kọ́bọ̀ lórí rẹ̀. Sọ̀wá tá a jó lóríire, tá a jó làákàyè, tá a jó lọ́gbọ́n, mo kí wa, ẹ jẹ́ ká subscribe. Ẹ̀kan náà wá ní àwa tá a bá ti subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni wọ́n subscribe lẹ́ẹ̀mejì, ẹ̀kan ni. Sọ̀wá tá a ti subscribe tá a ń wò bọ̀ tẹ́lẹ̀, tá a mọ̀ bá ti subscribe tàbí pẹ̀lú àwọn olóríire tá a jẹ́ titun tá ẹ̀sẹ̀ ń wò, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan, ilé wọ̀nà wa kò ní bàjẹ́, jẹ́ mú wa kò ní nira, ibi tó ń kálukú tí ń ṣiṣẹ́ kò ní dàrú mọ́ wa lọ́wọ́, irinṣẹ́ wa kò ní kọjú ìjà sí wa, àmì àṣẹ. Ọ̀rọ̀ tòní yìí, ọ̀rọ̀ lórí àwọn aṣíwájú wa nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn tó jẹ́ olóṣèlú, ni mo fẹ́ ká gbé ọ̀rọ̀ wọn yẹ̀ wò. Pàápàá jùlọ ẹni tó jẹ́ bíi olórí ìyẹn ààrẹ fún orílẹ̀-èdè yìí nísìnyí tá a wà yìí, ààrẹ bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kó lọ́ mọ́ jẹ́ kí bàbá yìí kó ṣubú dànù, kó lọ́n kó lọ́rọ̀ ẹ̀mí wọn, wọ́n fàìsàn di ẹnì kọ̀ọ̀kan wa mọ́lẹ̀, àmì àṣẹ. Àníyàn bàbá yìí lórí Yorùbá nation ó gba ìfurasí dáadáa. Ó sì yẹ káwa ọmọ Yorùbá ká máa rìn ká sì máa sọ gbogbo ká máa tẹ̀ mọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ká máa tẹ̀ mọ́ wọn létí wípé Yorùbá nation ìlọ̀nà àbáyọ. Yorùbá nation ó ní ọ̀nà àbáyọ tó wà nílẹ̀ fún orílẹ̀-èdè yìí gangan. Ọ̀tọ̀ ni ti ìran Yorùbá wípé Yorùbá ló ní Yorùbá nation. Tí Yorùbá bá ya kúrò lórílẹ̀-èdè yìí tá a dá dúró tí Ìgbò lọ tiẹ̀ lọ́tọ̀, Haúsá lọ tiẹ̀ lọ́tọ̀, ìrànlọ́wọ́ ńláńlá ẹ̀ ló jẹ́ fún orílẹ̀-èdè yìí gangan. Ẹ wá rí i pé bí ṣe ń bọ̀ látẹ̀yìn nǹkan ó yí padà lẹ́ẹ̀kan náà ní bìrí tí ó sì yí síre fún gbogbo àwa tá a bá ya lórílẹ̀-èdè tẹ́ bá pín pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọ́ọ́rọ́wọ́ tó ń kálukú dádúró láàyè tiẹ̀. Ẹ rí i pé àǹfààní ni ó jẹ́ fún orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n báwa ṣe ń rò yìí, báwa ọmọ Yorùbá ṣe ń rò ó, tá à ń kẹun sọ̀rọ̀ ń gbogbo ìgbà, tá à ń pariwo ń gbogbo ìgbà, tá à ń sọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti fi jẹ́ wípé ó yé oníkálukú. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni ó yé bàbá wa Bọ́lá Ahmed Tinubu? Ǹjẹ́ bẹ́ẹ̀ ni èrò ọkàn bàbá yìí fẹ́ kí Yorùbá nation kó wáyé?
tí a bá fẹ́ kó wáyé sí yẹn fẹ́ kó wáyé ní kíákíá torí wípé a ti wú gbọ́ rí àti wú gbọ́ wípé bàbá gan ti sọ sẹ́yìn rí wípé orílẹ̀-èdè tá a wà yìí inú ẹsẹ̀ méjì tó fi lélẹ̀ ó ti kákàrọ̀ pátápátá ẹyọ kan tó dẹ̀ wà lórí ìdúró yẹn gangan kò tó gbé dúró mọ́ ó dàbí ẹni pé tí ń gbẹ́rìrì wọ́n ní bàbá gan ti sọ sẹ́yìn rí ṣùgbọ́n ààrẹ tí bàbá ń dù ipò ààrẹ tí bàbá ń dù tí wọ́n garùn wò lọ́nkán gbà yẹn ó tún jẹ́ kí bàbá ó gbàgbé gbọ́dọ̀ wá ṣèǹsìn tí wọ́n wà lórí ààrẹ tí wọ́n ti wà lórí ipò aṣíwájú gbogbo orílẹ̀-èdè yìí ẹ rí wípé àníyàn bàbá yìí bí mi ṣe gbé yẹ̀wò ó dàbí ẹni wípé bóun ó sì máa ṣèjọba nítorí olóṣèlú ni ló wà lọ́kàn tiẹ̀ ìrìn rẹ̀ ní sì ń rìn èrè rẹ̀ ní ń sá tí àbá wa máa múra ká máa pariwo ń gbogbo gbà ká máa jẹ́ kí bàbá yìí mọ̀ wípé ìtọ́jọ́ náà bá yọ òun ní Yorùbá nation ìtọ́jọ́ ọ̀nà àbáyọ fúnran tiwa níran Yorùbá nílẹ̀ Yorùbá yìí òun ní ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àṣẹ dẹ̀ wà lọ́wọ́ rẹ̀ agbára wà lọ́wọ́ rẹ̀ ọ̀nà tá a lè rìn wọ́rọ́wọ́ tí ò ní síjà tí ò ní sógun tí ò ní sí fìtínà kankan tí ò ní sí ariwo kankan tó jẹ́ wípé wọ́n ó jókòólẹ̀ rántébù wọ́n ó sì pin tó ń kálukú ọ̀bá tiẹ̀ lọ òun làwa wá ń pariwo tí ò ní mógun wáyé ṣùgbọ́n fọ́nrán kan jáde fídíò kan jáde láìpẹ́ yìí tí gbogbo àwa ọmọ Yorùbá tá ń pariwo kódà ìní tàn yín ọ̀pọ̀lọpọ̀ gbéná wojú bàbá wa Bọ́lá Ahmed Tinubu ọ̀pọ̀lọpọ̀ wá gbéná wojú wọn pé ó sì wá le tó báyìí ṣe bọ́mọ Yorùbá lẹ pera yín ṣe bí ìran Yorùbá lẹ ti wá èdè Yorùbá yìí náà lẹ bá wọ orí àléfà tẹ wà yẹn ìtí wá jẹ́ wípé ká gbógun ti ìran ọmọ Yorùbá ìyẹn mo fẹ́ ká fura sí dáadáa ìyẹn ni mo fẹ́ ká fura sí fífura sí wa fídíò yẹn ti jáde gbogbo wa ti wò bọ̀ mo tún fẹ́ ká ṣàkíyèsí àwọn nǹkan kan níbi fídíò yẹn mo fẹ́ ká ṣe àkíyèsí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan níbi fídíò yẹn ká mọ ìtumọ̀ rẹ̀ ìyẹn ni wípé ká fi gbéradì dáadáa ká má jẹ́ kó sú wa ká má jẹ́ kó rẹ̀ wá bá àwa ti ń ṣe bọ̀ wọ́ọ́rọ́wọ́ ní pẹ̀lẹ́kùtù tí ò sí wàhálà ń bẹ̀ tí ò sáriwo tí ò sí jàǹdùkú ń bẹ̀ tí ò sí pàǹdà lóru tẹ́ pé wọ́ọ́rọ́wọ́ tá à ń tẹ̀ lófin bẹ́ẹ̀ náà ni a mọ̀ tẹ̀ lófin yìí náà lọ ó tẹ̀lé kó ti mọ́ra ìwà rere ò ṣe chẹ́ǹjì ìwà burúkú náà ṣòro chẹ́ǹjì so ìwà rere tá a fi ń ṣe lọ yìí ká túbọ̀ tó tẹpá mọ́ ṣùgbọ́n ní èrò tèmi bí mo ṣe ń wo bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu èmi ò lérò wípé bàbá yìí fẹ́ kí Yorùbá nation kó wáyé so ìdí nìyẹn tí mo fi ń gbà wá níyànjú tí mo ń rọ̀ wá wípé ká má jẹ́ kó sú wa ká túbọ̀ máa tẹnumọ́ wọ́n ní tu atẹnumọ́ ò kì í jóná iṣu tí yẹn bá fi sínú iná tẹ̀yàn ń tẹnumọ́ máa wo arákùnrin o máa wo iṣu yẹn má jẹ́ jóná o kò ní jóná tàbá wá ní ká dákẹ́ ká máa wò ó àwọn olóṣèlú yìí yẹ dàbẹ́ pé ibi táwọn ti ń jẹ ẹni lọ́dàbí ẹni pọ́ wà ní ojú tiwọn lọ́wà lọ́kàn tiwọn àwọn náà ti rí wọ́n ti rí tíńdò ìtọ́ rẹ̀ torí bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọn làwọn gan ti sọ ọ́ sẹ́yìn rí orílẹ̀-èdè yìí ó ti rẹ̀ ipò ti rẹ̀ ṣùgbọ́n láti ráàrí dájú tí mò ń sọ fídíò yẹn a ti wò ó tẹ́lẹ̀ bọ̀tọ̀ ojú tá a fi wò ó tọ̀ ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ wa ìbínú la fi wo fídíò yẹn ọ̀pọ̀lọpọ̀ ṣàkíyèsí kókó ọ̀rọ̀ tó wà níbi fídíò yẹn kókó ọ̀rọ̀ tó wà níbi fídíò yẹn mo fẹ́ ká tó tún wò ká gbé yẹ̀wò dáadáa ká fi mọ kí ni ìtumọ̀ tí bàbá wa ẹni ńlẹ̀ ní yìí bàbá wa pòfẹ́sọ̀ Gbagbe Akíntóyè àgbọ̀dálẹ̀ bàbá ẹ kó wa jẹ̀pẹ́ a ó délẹ̀ lórí ilẹ̀ lérí a ò ní pẹ̀dín ilẹ̀ Yorùbá ò ní dàrú ogun ò ní wọlé wa àmì àṣẹ gbogbo ibikíbi tó ń kálukú wà tá a ti ń ṣiṣẹ́ tá a ti ń sọ̀rọ̀ ajé wa kò ní dàrú ìdòní gbóná mọ́ wa àmì àṣẹ mo fẹ́ ká tún fídíò yìí gbọ́ ká tún wò ká tún fídíò yìí wò dáadáa ká mọ ìtumọ̀ fídíò yìí gangan tí fi wá ń jẹ́ wípé àfi ká tẹra mọ́ dáadáa ká máa polongo rẹ̀
àwọn tí ò gbọ́ wọn mọ̀ gbọ́ gbogbo láti ẹ̀ ti gbọ́ àwọn tí ò mọ̀ wúlò rẹ̀ ká mọ̀ tẹramọ́ ká mọ̀ sọ ìwúlò tó wà ń bẹ fún wọn pé tá a bá padà dá dúró àwọn nǹkan ribiribi àwọn nǹkan ńláńlá àwọn nǹkan rere àwọn ètò rere tí ó mọ̀ wáyé nìyí tí wàá fi jẹ́ wípé a mọ̀ dúpẹ́ ni pé kí ló dé tá a ti gbà sẹ́yìn tipẹ́tipẹ́ tí wàá padà túmọ̀ sí yẹn. So ká má fi tàwọn olóṣèlú yìí ṣe o ká mọ̀ pariwo rẹ̀ fún wọn ká mọ̀ rán wọn létí gbogbo gbà nípa pípariwo ẹ̀ síta tá à ń rán wọn létí yìí iye tiwọn náà padà mú wípé kéèyàn sáré tí ó jẹ lójú ẹsẹ̀ kékeré nìyẹn ká sáré tí gbogbo wọ́n jẹ tí ó jẹ àǹfààní gbogbo alápapọ̀ ẹni tó dáa jù tó bá ti wá yí àwọn náà bẹ́ẹ̀ náà a sì mọ̀ pé tí yọ pọ̀lọpọ̀ ọ̀nà tá a wà á rìn ọ̀nà tá a gbà tí ó fi jẹ́ wípé yọ wáyé rọrùn làwọn náà mọ̀ bá wa rìn ẹ tẹ̀lé mi ká lọ wo fídíò yìí dáadáa ká tún tẹ́tí gbọ́n tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n sọ àti wo fídíò yẹn tẹ́lẹ̀ bọ̀ ká tó tún wò ká wá rízìn pẹ̀lú ẹ̀ kí lèrò ọkàn wa kí ni àníyàn bàbá wa Bọ́lá Ahmed Tinubu sí ìran Yorùbá gangan kí làníyàn bàbá yìí kí lèrò ń gbà wọn sí ìran tó ti jáde ẹ rí i pé ọ̀rọ̀ bàbá yìí ká máa rán wọn létí ká máa tẹnumọ́ ní gbogbo gbà ní ẹ jẹ́ ká lọ wo fídíò náà bó bá ṣe wá rí ká kọ́mẹ́ǹtì sábẹ́ ká jẹ́ ká mérò ọkàn wa. Èèyàn tiwa Bọ́lá Tinubu tó ń ṣe president Nàìjíríà ó ní kí àwọn army ká lọ crush àwọn terrorists àwọn bandits àtàwa tá à ń wá self determination fún nation wa kúrò ní Nàìjíríà ó ti wá equate wa mọ́ àwọn terrorists and bandits àwọn tó ń káàkiri tán pààyàn ní márùn mẹ́wàá lọ́gbọ̀n lógún 200 at one time àwọn tí wọ́n jẹ́ kí lẹ́sùn tí wọ́n jẹ́ kí oko gbádùn àwọn tí wọ́n gbé ọmọ ọlọ́mọ tó máa gbé wọnú gbó lọ tó máa gbé ọkọ̀ wọnú gbó lọ tó máa bèrè owó ńláńlá lọ́wọ́ àwọn èèyàn ẹ̀ àwọn wọ̀nyẹn ni bàbá wa Bọ́lá Tinubu ló wà fi ikú ètò àwa mọ́ o nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ ó pé oríṣiríṣi díẹ̀ ẹ̀kíní ni wípé a ní ìdí láti kìlọ̀ fún bàbá wa Tinubu yìí dáadáa o. Kó má fi ọ̀rọ̀ pé òun fẹ́ ṣe president Nàìjíríà kó má fi gba àtúbọ̀tán ara ìjẹ́ forever tọmọtọmọ. A fẹ́ bẹ́ẹ̀ ni nítorí àwọn ọmọ ẹ̀ forever. Kò ní dáa kọ́ ọmọ ẹ gbọ́ àbúrò mi Bọ́lá kò ní dáa káwọn ọmọ ẹ má lè rìn nílẹ̀ Yorùbá mọ́ o. Ibi tó ń gbà lọ nìyẹn ọ̀rọ̀ Nàìjíríà yìí ọ̀rọ̀ presidency Nàìjíríà yìí ká ẹ lára débi wípé you are ready to kill all of us Yoruba people so that you can continue to be president of Nigeria. Ó lè díẹ̀ o òun rò láti jẹrin àbí ìjẹta tí wọ́n ti sọ yẹn mọ́ ṣé òótọ́ ni Bọ́lá sọ pé kán lọ crush àwa ká lọ crush àwọn àbúrò wọn àwọn ẹ̀gbọ́n àwọn ọmọ àbúrò àwọn ọmọ ẹ̀gbọ́n tó ń káàkiri tán pariwo Yorùbá nation ká lọ pa gbogbo wọn sọ́nà. Bọ́lá kò tọ́ sí ẹ̀ kò dá bẹ́ẹ̀. Àwọn ọmọdé ti ń sọ burúkú rẹpẹtẹ nípa ẹ̀ láti jẹta yẹn. Mo gbọ́ àwọn fídíò kan láàárọ̀ yìí nígbà tí mo jí mo fẹ́ lè máa nu omi lójú fún ẹ. The kind of things that your Yoruba people are now saying about you is incredible. It's unbelievable. Ó mà ṣe o. Kí ló wà lọ́rọ̀ Nàìjíríà tó dìmọ́ kankan bí eléyìí? Gbogbo ayé ti gbà pé Nàìjíríà ti túkà. Gbogbo ayé ti gbà má tanra ẹ. Tó bá láwọn tó wà láàrin ẹ around ẹ
tí wọ́n ń rí nǹkan jẹ through pé òun ṣe president. Má jẹ́ kán tàn ẹ́. Ẹni tí orí olórí bá ṣì ń tàn ojú ẹ̀ kan ló sì fọ́, má jẹ́ kójú ẹ̀ kan yẹn fọ́. Ẹni tí ó bá wá ń tanra ojú ẹ̀ méjèèjì ló fọ́ ẹ̀, má jẹ́ kójú ẹ̀ fọ́ Bọ́lá. Ibi tó ń bá lọ yóò lé o. Ó lé o. Ẹni tó ń rìn tí àwọn tìyá tọmọ tàbúrò tẹ̀gbọ́n tí wọ́n nílé báyìí ló di ni o. Wọ́n nílé báyìí. Pé kankan sí ẹdẹ ló di lásán, wọ́n nílé ṣe o. Ó yẹ ṣe yóò dá o. Ìyẹn ní nǹkan kíní tí mo fẹ́ sọ nípa kí n kìlọ̀ fún ẹ. Kí ló wà lára Nàìjíríà tó dìmú kankan bí eléyìí? Ìgbà kan wà tó lóòbìlì ìpínlẹ̀ wa Nàìjíríà pé Nàìjíríà cannot work. Ṣé Nàìjíríà ní ìbá tó wá dìmú kankan? Ṣé ó bẹ́tà ju tijọ́ yẹn ni? Gbogbo ayé mọ̀ pé Nàìjíríà today is worse, a lot worse than the 1990s when you made the statement. Ó mà ṣe o. Díẹ̀ Bọ́lá. Àṣà ọmọ mi kan á ní ó já grade ara ẹ. Ó já grade ara ẹ ò Bọ́lá. Ó já record ara ẹ, ó já grade ẹ ní society, ní the future of your people forever. Nigeria will disintegrate, the Yoruba nation will exist forever. Gbogbo àwọn countries tán ti dàbí ti Nigeria láyé àtijọ́, all the empires broke up, but the nationalities in them exist. The Yoruba nation will exist. Nigeria cannot exist much longer. Yoruba nation will exist forever. You are destroying your future and the future of your progeny in that future of Nigeria. Ọlá kò dá bẹ́ẹ̀ túrò. Ó ní ìdí láti túrò. Nǹkan kejì tí mo fẹ́ sọ ni pé as president of Nigeria, ṣé o mọ̀? Ọlá, ṣé o mọ̀ wípé self-determination according to international law and even Nigerian law which say that self-determination is an inalienable right of every nation in the world. The United Nations Charter, the International Covenant on Economic Development, the International Covenant on Cultural and Social Freedom, the United Nations Declaration of the Right of Indigenous Peoples, 2007. All of them say that every indigenous people, every indigenous nation has the right of self-determination. That right they don't owe it to anybody. They owe it to their creator, and nobody can take it away from them. That's what they mean by inalienable. You cannot alienate it. You cannot take it away from them. Yeah. And this Bobo Finance was set out to me. Every indigenous people has the right of self-determination. And because of that right, they are free to determine their political status in the world and their own system of economic development. Yeah. Oh, I'm bad, Bola. As president of Nigeria, even Buhari, Buhari Tamama Sope, I remark Buhari where in intellectual growth and sophistication. I would remark Buhari.
Buhari tá a gbọ́dọ̀ máa kà mọ́ ẹ̀ yẹn ó smart enough láti dìde ní United Nations General Assembly ó lóun mọ̀ pé òun dẹ̀ gbà wípé the right of self-determination is an inalienable right of all peoples in the world. That it is even immoral to withhold a people's self-determination from them if they demand it. Nígbà táwọn èèyàn wá bèrè lọ́wọ́ pé àwọn kan tó jẹ́ Biafra nílùú ẹ̀ tán pariwo pé àwọn fẹ́ self-determination, what about them then? Ó ní problem àwọn wọ̀nyẹn ni wípé wọn ò ṣe peacefully. United Nations law yẹn sọ pé wọ́n gbọ́dọ̀ ṣe peacefully. Wọn ò ṣe tiwọn peacefully. If they will go back and go and pursue their self-determination quest by peaceful means through a peaceful organization, then as president of Nigeria, I will have a duty to sit with them and negotiate with them. Yeah. Also, ìwọ́n tí ẹ báyìí wá sọ wípé rárá self-determination is a crime. Gbogbo àwọn tó bá ń ṣe ẹjẹ ẹ lọ pa wọn sọnù, ẹ lọ crush wọn. Kí ló dé kí ló ń gbádùn tó bẹ́ẹ̀ lóde ọ̀rọ̀ Nàìjíríà tó fi lè máa já gírèdì ara ẹ̀ bí eléyìí. Wọ́n á bèèrè bẹ́ẹ̀ ni tí ò tiẹ̀ lọ sí skul rí tí ò mọ nǹkan kan tí ò mọ̀ nípa ayé, and yes, you have reason to be the president of a whole country and you don't know what is happening in the world. Ó mà ṣe o. Buhari ní I know and I accept. Before the United Nations General Assembly, I know and accept that the right of self-determination is an inalienable right of every people in the world. That it is even immoral to deny a people their self-determination if they demand it, if they want it. And that, but number question, tó bá jẹ́ pé àwọn tẹ́ ẹ̀ sọ yẹn tán bá lọ ń ṣe peacefully through a peaceful organization, then the Nigerian state will be obliged to sit down with them and negotiate with them. And President already, Buhari, ìwọ ló sọ di president. Bọ́lá kò bọ́ sí o. Tàbálẹ̀ ọmọ Yorùbá kan lè kúrò wà tó kù yìí kó wá hold ara ẹ̀ out as an ignoramus as far as the affairs of the world are concerned. We are the intellectually sophisticated people of the African continent. And so pé ìkan lára wa tó ń ṣe president wa sọrú nǹkan tó ń sọ pé kán lọ máa crush àwọn tó fẹ́ ṣe self-determination. Bọ́lá kò dá o. Then the final thing tí mo fẹ́ sọ nípa ẹ̀ ni wípé mo fẹ́ ránṣẹ́ sí àwọn ọmọ wa gbogbo ọmọ Yorùbá. Tí Bọ́lá Tinubu bá insist on doing what he's saying now, then we will have to do what we have to do to protect ourselves. Because ẹnì kankan má bẹ̀rù, kankan má jẹ́ kẹ́rù bá wọn àtọ̀. Èmi bá ń jẹ́ Akíntóyè bàbá yín mò ń sọ fún yín. Ẹ má ní kankan lára yín, ẹ má bẹ̀rù. Laws exist in the world. Courts exist in the world. Àwa ò kì í ṣe oníjàgídíjàgan lérí máa ń yàn án kẹ. Peacefully, in a sophisticated and orderly and intellectually sophisticated manner làwa ń fi struggle tiwa. Àwa ò kì í ṣe oníjàgídíjàgan o. Gbogbo ayé dẹ̀ mọ̀nyẹn mọ́ wa, wọ́n mọ̀ wá, mọ̀ yẹn. So,
ọ̀nà tá a jẹ́ tí bá tá a ti fi ń defend ara wa ó wà nílẹ̀ ó wà nílẹ̀. Nígbà tí Buhari ní ká lọ pa Sunday Igboho mọ́lé ní July 2021 Ọlọ́run ṣé wọn rí Sunday pa. Gbà tó di jọ́ kẹta àbí jọ́ kẹrin àgbékèsì yẹn lọ sí court. But the actions of the government agents and the terrorists they brought with them was a crime, as illegal and criminal. Àwa Yorùbá ibi tá a ti ń bá àyàn jà ó máa clear lójú gbogbo ayé ni. That the actions of the government officials who came to Sunday's house in that night, bringing terrorists with them, that the action was a crime, was unlawful. And the court agreed with us. Ẹgbà táwọn ìjọba òṣìṣẹ́ ìjọba Buhari wà máa dáhùn wọn ní reason táwọn fi lọ ṣe yẹn against Sunday ni pé ó ń wá separation fún Yorùbá nation kúrò Nàìjíríà. Gbàtà adájọ́ dẹ̀ máa rule ó rule pé seeking self-determination for a nation in Nigeria is not a crime under the laws of Nigeria. Why? Because Nigeria is one of the makers of the international laws at African law. The African laws say the same thing. There is an African commission on human and people's rights that says that every nation in Africa has a right to self-determination. Says that every nation in Africa has a right to self-determination. The right to determine their own status. Sáwọn bá fẹ́ gbé country tán wà mọ́ tán máa lọ sọ fún ìjọba wọn pé à ń lọ àfẹ́ ṣe mọ́ àbá nìkan kan jà. Àwa Yorùbá dẹ̀ ti ń sọ yẹn láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. Àwa ò bá nìkan kan jà o. Àwa ò bínú sí ẹnikẹ́ni o. Even àwọn Fúlàní tán wá tán kó mọ̀nàmọ̀nà wá sínú tán kó ìwà tí wọn wá sílẹ̀ wa tán wá ń pa àwọn èèyàn wa. Àwa ò bínú sí wọn. All what is important we will defend our land until we separate from Nigeria. When we separate from Nigeria, the matter is settled. They cannot come to our land anymore. And that's all. Yeah. But apart from defending our land against the people who are coming to kill us, we are not fighting for self-determination in an angry, noisy, irresponsible, violent manner. We are not. We are fighting. So, agbe ìjọba Buhari lọ sí kóòtù àwọn èèyàn Oníbàdàn. Lẹ́yìn yẹn ni Buhari tún wá announce pé Sunday Igboho is a wanted person and close gbogbo account here, personal account, bank account àti business account here. And the way things are going now, we are going to take Tinubu to court over those accounts. Yeah, we will. And we will win. Because the true legal situation is on our side. Then the government in the Republic or arrest Sunday ko hold ko transfer fún wọn. But the courts in the Republic tètè gbà alẹ́ ẹjọ́ tán mú Sunday la gba lọ́ọ̀yà mọ́jú lọ́ọ̀yà yẹn bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí kéèsì Sunday that night. By the time it was morning, lọ́ọ̀yà yẹn ò make it possible for anybody pé wọ́n máa gbé Sunday lọ sí Nàìjíríà. We are a civilized people, an educated people. You can't treat us in any shabby manner. The laws exist and the courts exist. And we will use the power of the courts and the power of our intellect to defeat your purposes. Yeah. Nígbà kan dàgbà tún gbé Sunday ṣe tún dé mú níbí tún gbé ṣe ní Benin Republic tún dé mọ́lẹ̀ ọdún kan ọdún kejì àwa tún wá lọ sún ìjọba Benin Republic. Ọ̀pọ̀lọpọ̀ ọdún àfẹ́ máa sọ torí ọ̀rẹ́ wa làwọn Benin Republic. A lọ sún wọn ní ECOWAS court
And ECOWAS said, yes, you are right. One, the right láti hold you, bunch of hold you. Yeah. Yeah. We are not a people you can toy with, Bola. Tó bá lẹ́ni tó sọ fún ẹ pé torí pé a fẹ́ support a fẹ́ win kó bá lè win election lọ fìyà jẹ àwọn èèyàn rẹ sọ fún wọn lọ́hùn wípé àwọn tí a ní kí n lọ fìyà jẹ yẹn wọ́n ṣòro fìyà jẹ o. So finally mo fẹ́ sọ fún èèyàn ọmọ mi gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ Yorùbá ẹ má bẹ̀rù kankan. Ẹ má bẹ̀rù Tinubu àti ìjọba ẹ̀. Tí ọlọ́pàá kan bá handle ẹni Yorùbá boy now from now on. Tí ọlọ́pàá kan bá handle ọmọ Yorùbá kankan in any rough manner over the fact pé torí ọlọ́pàá rí ẹ wọ singlet Yorùbá nation àbí pé ó gbé flag Yorùbá nation dání ní títì àbí pé òun ṣe kìnìún kan láì báyàn kankan jà láì ṣe. We will drag that policeman not only to Nigerian court but to international criminal court. Mo gbàgbé mi ò sọ fún yín ara àwọn tó serve under Buhari a ní case against wọn níwájú international criminal court àwọn generals wọn kankan. Yes, we have a case before the International Criminal Court. And International Criminal Court is of I want to investigate the case. Oh, that because there is truth in what we are saying. So very soon they will tell us when the case will start. We will use the court against you. But one can show more young. Oh, the Shabon Wine, oh, the Shaburo Wine. If you want to treat us like animals, we will fight you with the power of civilization and the law. Yeah. We are civilized people. So, pariwo káàkiri Yorùbá nation now, not looking back. Máa pariwo yín, káwá wo nǹkan tó máa ṣe. Another thing tí mo fẹ́ tún sọ fún Bọ́lá tí ò kì í ṣe fún àwọn ọmọ wa nìyí. Bọ́lá ṣó mọ̀ pé àwọn Boko Haram ló kúnná àmì lẹ́nu. Ṣó gbogbo ayé ló mọ̀ yẹn. Ọmọ kékeré tó ń lọ sí school ní Nàìjíríà mọ̀ pé àwọn Boko Haram wà ní àmì. Gbogbo èèyàn ló mọ̀ àbí president wa ò mọ̀ yẹn. Ẹni tó ṣáájú ẹ̀ as president ló kó wọn wọbẹ̀ tó ní wọ́n ti repent tó ní wọ́n ní right láti wà restored as legally correct citizens. Tó kó wọn síbẹ̀ tán ti wá sabotage àmì láti jọ yẹn tí àmì yẹn ò lágbára mọ́ against terrorists because àwọn èèyàn wọn ló wà nínú àmì yẹn tán ní kó lọ máa bá terrorists jà. Àwọn terrorists ló wà nínú àmì tán ní kán lọ máa bá terrorists jà kò lè ṣiṣẹ́ kò lè ṣiṣẹ́ kò síbi tán ti ń pàdé ara báyìí tí ò kì í ṣe àwọn terrorists ló ń win. Tán máa pa Nigerian soldiers tán máa kó àwọn kan lọ in captivity tán máa jó Nigerian base tán máa kó gbogbo arms tó wà ní Nigerian base ní tán máa kó lọ pátápátá tí ò sí kankan tí anybody á ṣe kì í ṣe bẹ́ẹ̀sì kan ṣoṣo ní ó ṣẹlẹ̀ nílẹ̀ Sokoto ó ṣẹlẹ̀ ní Niger State ó ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ bí ní òrántí báyìí tó jẹ́ pé tí àmì Nàìjíríà àti sójà àmì Nàìjíríà àti àwọn Boko Haram àti àwọn ISIS àti àwọn kiri gbogbo tí wọ́n bá pàdé àwọn terrorists ló ń win báyìí o. Our soldiers will win against one. Why? Not because our boys who are in the army are not competent people, but because you have sabotaged their effort by putting among them terrorists. So our terrorists in the one funny Bola
Àwọn terrorists inú Nàìjíríà mi ló wá fún ní authority. My authority, I authorize to go and crush your own people in Yoruba land. Àwọn terrorists tó wà tí inú wọn tán wáyé kan lè wọlé Yorùbá kan wá crush wa tí wọn lè wá. Ìwọ wá ń fún wọn ní authority báyìí pé kán máa lọ crush wa. I can't believe it is you anymore, Bola. I can't. If these things don't mean anything to you, then why should we continue to treat you as our brother? So we treat you as President of Nigeria. If anything happens to any of our boys, we will take you to the International Criminal Court. It's as simple as that. Meanwhile, our boys are not going to stop doing what they are doing. Because what they are doing is totally legitimate and legal. They are going around making a noise, kind of noise that young people like to make. Yoruba self-determination. Yoruba nation, no going back. Yoruba nation, now. And so they have a right to say that. They are not stopping anybody and beating anybody. We held rallies in 2021. We held rallies in 5 of our 6 state capitals in the Southwest. And they were humongous rallies. Yes, they were humongous rallies. The first of them was the smallest. That was the one we held in Ibadan. Just 1.2 million. And when you know what Arekereke, the last one, was the largest of all, about 3.1 million people. Shut down the whole city of Arekereke for the whole day. Àwọn ọmọ wa bá nìkan kan jà ó. Wọ́n lù ẹnìkan kan ó. Ọlọ́pàá ò ní ìdí láti caution anybody ó. Ẹnìkan kan ò attack ilé onílé àbí bà mọ́tò onímọ́tò jẹ́ ó. Everything went smoothly. They were a family of young people seeking their own legal right in society. That's all. So, my advice to you, Bola, is to go and tell the world that that your order does not appeal to people who are seeking their self-determination peacefully. Go and tell the world. You need to, in order to recover some of your image, in order to reestablish yourself among your own people. What you have done now is horrible. You can make it better a little. God bless you. God bless Odua. God bless all the children of Odua everywhere. We are not afraid of anybody. We will take our country from Nigeria very soon, no matter what anybody does. Thank you very much.